wípé sí Ọlọ́run ṣòro jẹ́ yóò máa wípé kò rọrùn láti jẹ fáwọn ànábì Ọlọ́run gan ká tó wá sọ pé àwọn onígbẹ̀ǹdì àwọn bàbá tá a wá wí wọn lásọ lọ́rùn adilu wọ́n ṣe déédéé sọ́lọ́run wọ́n ṣe fẹ́yàn wà á múnú wọ́n kàn fọkànbalẹ̀ fọ́lọ́run wọ́n fọkànbalẹ̀ wà fẹ́yàn ìfisànú wọ́n ṣe dáadáa sẹ́yìn wọ́n ṣe sọ́lọ́run wà bá sí lónà dáa gbogbo ní tẹ́tù wá ni wọ́n tẹ́ ẹ lẹ̀ kí wọ́n máa fi káwọn ọmọ kéwọ́ máa fi jẹun. wà kábùdù àìṣe tó kọ́ di wà ó kọ́ tó. wọ́n àkáyé kún wọ́n àwáyé wọ́n du gbogbo àkókò wọn lẹ̀ gbogbo àkókò. mọ́tò wà ìṣiná. àwọn táwọn wọ̀nyí bẹ́ẹ̀ bá rántí gbogbo ẹ̀ ẹ rántí odò Ògùn tí ń dà wọ́n láàmú lábẹ́kúta tí ń wọlé àfáàndásí sọ pé àlìjẹnú kan ní ìfẹ́jú tí ń tu omi ìwọ àlìjẹnú yìí èmi àmọ́dẹ̀rù fáyé panu rẹ̀ mọ́ ọ̀nà inú gbó ọ̀nà Ìjẹ̀bú Ìkòròdú làfáàndá nawọ́ sí njọ́ náà lọ́hùn. mọ́tò. omi ọ̀dà wọn láàmú mọ́lá ní Abẹ́kúta omi ń dà wọ́n láàmú ń Jẹ̀bú báyìí ní Jẹ̀bú Ìkòròdú ń sìn ààrẹ àwọn ọmọ àfáà gan kan wà lọ bá a tó lé omi ẹ̀ kú òun bẹ̀ mọ́ lé ní. àwọn tá a wí máa tú wọ́n ti kú. wà ìṣiná. wà ìṣiná àwa wà ń bẹ láyé. wà ó mọ aṣù bí máa ò ti hì mú. àwọn tí wọ́n ti kú yẹn ní níwùsì pépà wọn wá ní wọ́n hàn wá létí. wà náà nù fi sùwàrí lè àyà. amúhàtún. bí eléégún bá gbá ẹlòmíín di yọmọ bíi tí ó sàdé àárín nǹkan kan ṣe máa ń tiwa. ẹ̀yin lẹ wá tún wá al-ittihadu quwwa ẹ̀yin lígì imam lẹ wá gbé agbára yẹn dìde wọn bá máa mú àfáà mi wọn bá kàn máa fi dín tọ́kí jẹ ni o ṣùgbọ́n ọlá pé wọ́n ń gbọ́ pé wọ́n mà ní lígì imam wọ́n mà ní lígì imam wọ́n mà dágbára jọ lígì imam ò ní bàjẹ́ o. àmín. ṣé tí mo fi kí yín ẹ̀ só ti tó yín tọrọ kanjú àlẹ yín náà ẹ lè sọ pé kéètò ẹpẹ̀lẹ́ yìí kọ à. mo kí yín wọ́n wá kí àwọn bàbá tí wọ́n jẹ́ òṣèlú tí wọ́n ń gbé owó kalẹ̀ ẹ ṣe díẹ̀ ẹgbọ́n tí mo wí yẹn ẹ ṣe díẹ̀ ni o ẹ wá dúró wa ẹ wo owó tẹ ẹ ná lé ní ìsìn owó yóò ti wọ 1 million plus káwa sọ wípé gbogbo ẹ̀ ká pè ní 2 million tí wọ́n bá pín ní ìsìn wọ́n á ní bàbá ìmáàmù Ìbàdàn ó yá 200,000 bàbá ìmáàmù Ẹ̀gbá 200,000 Akílẹ̀ Ìjẹ̀bú 200,000 iye wa 200,000 ṣe rí pé owó tí ń lọ Rẹ́mọ 200,000 ní wọ́n wá kú àwa tá a máa wá kú ńlẹ̀ lérí 100,000 à ń lọ bí 173 ẹ wá là ń jà à ṣe ní jà sẹ́yìn náà ń bẹ lọ́hùn nínú òṣèlú kẹ́ ẹ máa rírú owó yẹn. ńgbà tí wọ́n wá ní ẹnìkan bá tó wá ní òun ni olórí ọmọ kéwú ó yẹ dá owó sí mẹ́ta wọ́n tún dá sí mẹ́ta fóun ẹnìkan ló ń lò lórí rátìbí wọ́n tún kó dákan fún ọ wá kó àwa bíi 150 àwa yẹn láwà pín 50,000 lẹ́nìkan bá tún lóun nínú kí ibùdó àṣìráàfì. àyàgòmọ́lá. lẹ́ni tó ní agídí nínú wa bá sọ wípé wàlẹ́ ń ó ju ẹ̀sẹ̀ sí i lójú ni ẹ pín yókù ní dé lórí òdòdórí. bàbá ọpọlọ ń bẹ lórí wa knowledge is knowledge any language you take know it is knowledge. kì í ṣe òyìnbó ni wọ́n fi ń ṣe mọ́tò ní Greek kì í ṣe ní China fi ń ṣe tẹ́ bá gba àwọn àfáà yìí láyè dókítà wà nù wa tó mọ àwọn oògùn àrùn scientist wà nù wa I graduated in my room. I am the one who broadcasting the science in the Holy Quran. Bọ̀tí ọpọlọ yìí sàrà làwa ń fi ń jẹ bàbá eléyìí ló lo 109 sójú bàbá tó rí 109 míì ká tó jẹun
tí owó tẹ máa wá gbélé ó tún wá di pé wọ́n pa ìyáláyà owó ń bẹ̀ èló làwọn bàbá yìí ó fi gbọ́ bùkátà nu owó yìí nísìn bí ìsèpé olúkálukú wá sojúṣe wa a kì í díẹ̀ o torí pé owó lẹ̀ ná àmọ́ ẹ ṣètò báwọn àfáwọn yìí náà ó ṣe wà lọ́fíìsì táwọn náà máa gbowó oṣù ṣé ìsèpò ní ilà lẹ́ǹtí ń bínú lọ yìí o wá sí a máa lè kì í sì tẹ́ àwọn olóṣèlú lọ́rùn mo ti sọ yẹn náà ẹ máa mú lọ. bàbá wa ìmáàmù tuntun níjẹ̀bú gbó